ti dìndì mo jókòó ni mo kọ́ ní àti mo bá ti rí ẹ̀sẹ̀ mi pé wàá kọ́ fún ẹ. I love you too. Ó yá sábì jẹ. Inú ìṣèlú náà máa dùn. Tó bá gbọ́ mo mọ́lẹ́lùfẹ́ wálé ìrọ́jẹ́ nǹkan bẹ́ẹ̀. Mo mọ́lẹ́lùfẹ́ wálé. Mo mọ́lẹ́lùfẹ́ níbọ̀. Mo mọ́lẹ́lùfẹ́ wálé. Mo mọ́lẹ́lùfẹ́ níbọ̀. Inú mi dùn nítorí mo rí ẹ̀kẹ́ mi. Inú mi dùn nítorí ẹ̀kẹ́ my lover. Ẹ̀sìnké olólùfẹ́. Mo ní bẹ̀rẹ̀ ẹ̀sìnké. Ó dùn mí. Ó máa dà mí díẹ̀. Wọ̀. Torí Ọlọ́run ẹ sẹ́rí bàbá Aláwìyé bomi Jésù Kristi bẹ̀yìn Ọlọ́run ní bayọ̀ yín jẹ́. Ṣé àpá náà fẹ́ wọ̀? Èwo lè wọ̀ à ń kọrin ìfẹ́ ẹ̀ ṣe èèwọ̀ ó ṣe papọ̀. Tó lọ ń kọrin ìfẹ́. Kí ni ẹlẹ́kẹ̀sí? Abẹ́bẹ́ ìwọ̀. Bàbá Aláwìyé bàbá Fashola lákòójí ẹ̀ náà kọ́mẹ̀ náà ó sì jókòó sí ìwọ̀ràn kọ́ bá kó lóyún ọmọ tí ẹ wá fi sí lọ́dún àfúnṣá kì í sí òsì bẹ̀rù ọlọ́kọ̀ bẹ̀rù àtúbọ̀tán rẹ̀ ọ̀rọ̀ ọmọkùnrin tó gbógun yà kalẹ̀ báyìí ó sì jókòó wèrè jì lẹ́gbẹ̀ẹ́ orí tó gbógun ṣánú ọ̀rọ̀ tó gbàgbọ́ rẹ̀ orí tó gbógun wèrè ọmọ pé bí kí ní àpò iṣẹ́ rí àtàǹpàkò lè yẹ ìmọ̀ àwọn jókòó ṣánú ọ̀fẹ́ kan fi kíní burúkú kẹjú ọ̀fun fún mi. Ewo ṣùgbọ́n ni ọlọ́pàá èwo ń tẹ pé kíní. Ìdíje kọ́kọ́ rádaràdà àti kíní ara rẹ. Yóò ṣe làgbà tiẹ̀ nílò ẹbílẹ̀ o. Sórí ìdí tí èèyàn fi orógùn lọ pin ọmọkùnrin tí wọ́n bá forógùn nà nǹkan ọmọkùnrin rẹ̀ á máa dá lọ́jọ́ sí kìí ṣe dáadáa. Ṣé dandan ká ní kó bíyàn bá bá fẹ́ bíyàn kó pò kẹ́rajà? Ọ̀lẹ́wọ́ fi rádaràdà ọ̀pọ̀ nù bí kíní rẹ̀ ṣe rí lọ́rọ́gùn tó mú láti rí. Ìwọ lọ bá bírú èyí ó ní ọmọ ṣe dáadáa. Ilé lọ́dọ̀ kì í ṣe kò lè ṣe dáadáa. Ṣé wọn náà máa ṣe kì í ṣe? Àbí kí wàhálà rẹ̀ ṣe yọ̀ lẹ́yìn. Ìwọ ò ṣe. Òkèlè láti jọ ọmọ ìdúnyìn ọlọ́dún ní ọmọ wa kì í lè bọ̀ lọ́wọ́ níbi ojú òtí bọ̀ ní ọ̀pọ̀ níbi òtí bọ̀ ní ọ̀pọ̀ wá kì í lóde. Ọ̀gá náà ò ní ẹnu kọ́ máa ṣe. Káyọ̀ tó. Wọ́n bá wọn jà ní.